ìbà àwọn tó kólé ayé lé lọ́wọ́, ìbà ìyá mi ò ẹ̀yà mọ́ lọ́wọ́. ẹlẹ́yẹ ṣọdún ẹ̀yẹ ò ẹlẹ́yẹ. ìbà ó moríbà ó. ìbà ìyá mi tí mo pè tó já abiyamọ gbọ̀njà gbọ̀rọ̀gbọ̀rọ̀. obìnrin kúkúrú rẹ̀gírẹ̀gí èyí tí ń lọ nígbà ọjà bá tú ẹkún ayé ìbà o. Ọlọ́run tó níyà àwọn ajẹ́ mo rántí ìjọ wọn mú mi lọ́tù
jọ bí èsì àṣeyí sàmọ́dún lọ́lá Elédùmarè lọ́lá Elédùmarè o ọdọọdún ní sápóruwé ọdọọdún ní ẹrù wá wà ọdọọdún ní pèrè gún mọ́ ọ́n má sọ tuntun bóra ọdún onídùn ká má ṣe rọ́mọbì lórí àtẹ gbogbo wa la ó tún jọ sàmọ́dún lágbára lọ́wọ́ Elédùmarè. làbíjá ẹ̀yin ọmọ pé ń gbá tó gbá ní í ṣe baálé àgbọn mi ni. ẹyẹkẹyẹ tó bá kọjá ń bẹ̀ yóò gbẹ̀rù ẹ̀bẹ̀. bẹ́ẹ̀ ni. má sọ bẹ́ẹ̀ mọ́ àwa táwọn sòsùn tá a gbọ́ ìdè ìlú kan ro àpòlí aláṣàyé tó ń wò yìí ọ̀dọ̀ wa ní bọ̀.
gbogbo àgbàdo pátánì gbọ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí aláṣẹ ayé láàrin gbogbo yín ẹ fẹ́ ká sórí ilé ayé kẹ́ wá láṣẹ ayé yín lọ tí ẹ bá ti rí ẹ kò rí àmì ara rẹ̀ gbogbo yín pátá ọgbọ́dọ̀ síjà láàrin yín o. àwọn aláàbí. mo tẹ́tẹ́ mo fà tẹ́tẹ́ jì wá sáré kojú ọmọ tì mí ojú tì mí tẹ̀sẹ̀ mi wọlé gẹ́rẹ́gẹ́ Olódùmarè o àṣegbẹ̀yìn nídìí olóko àdẹ̀ aṣojú alẹ́ lọ́kọ̀ àfárọ̀ sí mi ọkọ kú ọmọ méje kú kẹsọsọ ta ni ó bá dárò ara mi báyìí o. ìyá mi àrùn kan ló ń fẹ́ kó àṣọ ìdá gbogbo nǹkan tó bá ti dé bẹ́ẹ̀ dá láyé mo fẹ́ kẹ́ mọ̀ pé kò sí ìkélédè ìgbọ̀n sí nínú ẹ̀ bẹ́ẹ̀ sì ni adániwáyé ò gbàgbé ẹnìkan kan. dániwáyé. bẹ́ẹ̀ ni ìyá mi mo fẹ́ kẹ́ mọ̀ pé táwọn aṣíwájú mi ṣe kọ́ tí wọ́n rìn yóò dúró sọmọ fún yín títí dọjọ́ alẹ́ ìyá mi lọ ti sọjọ́ alẹ́. gbọ́ ọlọ́run lè bọ̀. Àgbèrè o! Olórí, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ mo kúkú jíṣẹ́. Wọ́n ní ìtàwọn fún wa tẹ́lẹ̀ àti ìjẹ́. Àmọ́ o, wọ́n ní ká má sọ̀pọ̀ rárá. Wọ́n láwọn ń bọ̀ fúnra lára àwọn. Àwọn ó sì mú ẹran wa dání. Wọ́n láwọn ò gbàgbé wa rárá rárá o. Wọ́n máa jẹ́ kó pẹ́ o. Wọ́n ṣe ní kí á kọ́mọ́ kọ́mọ́ kọ́bọ́. Wọ́n mọ̀ pẹ́, wọ́n mọ̀ wádìí wa. Wọ́n sì mọ̀ bàtà jẹ́ tó ti mú wa tẹ̀tẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ bàbá sáfà gbòfé egún. Àmọ̀ pé gbogbo bá jọ lọ ọgbà sì tún jẹ padà. Ó ti yí lọ báyìí. Ó ti tún wá yí kàn nù. Bẹ́ẹ̀ni àsìkò ìjọ wa ti tún tó tó mú ọ fún ara yìí. Ẹ dúró lọ lórí ẹ̀rọ yìí. Àbí ìrètí kan ṣoṣo mi lè wí. Ẹ dúró mẹ́rin. Ṣé ẹ ti gbàgbé pé ẹgbẹ́gbẹ́ fún mi ní ẹgbẹ́ ìpamọ́ ní oṣù mi? Ẹ mọ̀ tí gba ọmọ mẹ́fà lọ́wọ́ mi. Ẹ mọ̀ gbọ́kọ̀ mi. Ẹ dákun gbà tí ìyá mi dàgbà tó dàgbàdàgbà tó rebi àgbáre mọ̀mọ́ kọ́ ní ọmọ ìláyà. Ìgbàlẹ̀ wọ́n fẹ́ kó jíjẹ ẹni ọmọ sí ló bímọ fún mi. Àwọn ará nínú àwọn ọmọ rẹ̀. Ṣé wọ́n ti máa rúgbó ara bí mi? Máa gbọ́, ọ̀rọ̀ yóò kọ́ di, aláàbò òkú òbí ọwà. Tàbí lọ gbọ́ tó kú rí o, tí wọ́n kò kú rẹ̀ sí kìkan. Sọ́ọ̀tì! Ẹ̀yìn ọ̀gbẹ̀rẹ̀ náà. Yàtọ̀, kóró ní ti gbóró mu, ṣùgbẹ́ṣùgbẹ́ níta àwọn òṣùgbọ́, agbègbè jáwéjáwé, adúlọ́ fi ń bí ojú wò tó, ọ̀bù fẹ́sẹ̀ wà rè. Níta aṣọ fún ọ. Bẹ́ẹ̀ni mo sọ fún yín. Ẹ
akóńdí ìgbèrè ọmọ èké ni. Ẹgbẹ́ kan lè wo lẹ́yìn ṣé kẹ́kẹ́ fojú lójú lọ tó kù. Ẹ mọ̀ kanra yín. Ó ti di kọ́nọ́kọ́nọ́ tẹ̀rẹ̀ tó má já lọ́rùn tí ò ṣe é jẹ tí ò ṣe é pọ̀. Ẹ wo ẹgbẹ́ sọ fún iṣẹ́ rẹ̀ ọ̀kan tó kù lọ́wọ́ mi. Ẹ lè gbà. Afọlọ́jọ́ méje tó àbá fẹ́ rí jẹ́ àwọ̀ ẹranko ọ̀jẹ̀ ọ̀fun ààrẹ mọ́ wọ ọmọ rẹ̀ kọ́ mu àtúbáyé. Bẹ́ẹ̀ni tó bá wá kọ̀ tó bá náà ní mu ọ̀rà yìí o wọ́n rí jẹ́ àwọ̀ ẹlẹ́yẹ àwọ̀ ẹlẹ́yẹ yóò sì wá mú nǹkan wá fún ara wọn. Bẹ́ẹ̀ni àríwá wàhálà. Bẹ́ẹ̀ni akọ́ndìdò eré ọmọdé ni ẹ̀yin ti gbàgbé ni bí ọ̀sákẹ́ lórúkọ tí wọ́n ń pe egbò ẹ̀ẹ́dà yọ̀yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń pe ẹ̀jẹ̀ ọ̀sápòkè sápòdò lórúkọ tí wọ́n ń pe ẹ̀mí agbé obì kan ṣoṣo wọn ìjẹ lájùlé ọ̀run iye tí tèmi kò ní já ní obì kan tọ̀run káyé ní ìbámu. bẹ́ẹ̀ ni mo wí fún yín bẹ́ẹ̀ ni mo wí fún yín fi ẹran yẹn lẹ̀ ní ẹ̀rọ àwọn àpapọ̀ ẹlẹ́yẹ wọ́n wà mú ní èlé. Ó di dandan kẹ́lẹ́ ọba mi kalẹ̀. Mo ní láíláísẹ̀. Yé mi àti ta ni? Yé mi ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀yìn àti ta ni? Mẹ́ta nìkan kan ọjà. Sílá máa wọlé lọ tí ẹ máa lọ. Òòtà òòrà ní fóbìnrin ìdàdùn ẹ̀ẹ́dùn gàgàrà tí ń bẹ lánàá ọjà ní fẹ́ ti yéṣà ní fẹ́ tọjọ́ mọ́ ilẹ̀kùn sí ọwọ́ tá a bá fi tilẹ̀kùn náà la fi ń ṣe ilẹ̀kùn sí kò ní kéré ó gbà kéré. Ẹran wa ni mo wá mú. Ẹran èwo nú àwọn ẹran èwo. Àmọ̀ràn bí ní Ọ̀yọ́ ọmọ rẹ lẹ́ran wà. Ọmọ èyí irọ́ lẹ pa ẹ ní ẹran kankan lọ́dọ̀ mi ẹ lè mú bẹ́ẹ̀ ni mo wí fún yín. Ẹ wò ṣe fẹ́ gbọ́ tẹ́ ẹ bá ju ọ̀bẹ sókè nígbàgbà ibi pẹlẹbẹ náà ni ọmọ fi lélẹ̀. Bóyá lẹ mọ̀ wípé ìrètí tèmi ó kọjá ẹran àdádùbúlẹ̀ pa. Ẹ wò ó dòdì ẹ lè mú lọ bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Jẹ́ ẹ mọ́ ọmú ẹran wa lọ ní jẹ́jẹ́ báyìí. Tí àwọn àpapẹ̀lẹ́yẹ bá fi lè wá bí tó bá mú ẹran yìí fún ara wọn lọ́pọ̀ di wàhálà sí ọlọ́run. Ó bá lè dogun kó dogun. Ẹ wò bí ó bá dìjà kó dìjà bóyá lè mọ̀ wípé ní tí ó lọ́dọ̀ òun àtòṣùpá yóò dojú sọ́mọ̀ kó tó sì pẹ̀ gbogbo tí ọ̀bá dà ní ẹjọ́ dà èyí ẹ̀ lè mú wọn lọ wá pa kò sí yí ọ ní o ẹgbàá gbèdéré olè mọ́lẹ̀ tó ṣùpá bí lọ́ bá jó lóko ìmọ̀ fọ̀wọ̀ fún òun ni àgọ́ wa ni yóò dádìyẹ rẹ̀. Irọ́ lẹ pa àwọn kinní wọ̀nyí máa ń sàbí ẹnu bí ẹnu yìí máa ń ta sọ ọ̀hún. Ire kò sí nǹkan kan fún ọ̀hún. Sàwọn aṣọ tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ̀ọ́sà. Ẹ lè kọ́ ní burúkú bá mi ọjọ́ abáríbi ni bí wọlé.
máa kànà yìí. Dádì wa náà dájúdájú ọlọ́tẹ̀ làmọ̀ pé ajẹ́bẹ̀ ọ̀run bẹ̀. Àtàrí tó bá náà wò ní bọ́ọ̀lù ṣe àwọn ibi tó gbé ka. Bẹ́ẹ̀ni tìpẹ́tìpẹ́ làtẹ̀ ń mú ẹyẹ. Bẹ́ẹ̀ni ó lọ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú. Ó yẹ dúró. Ọkùnrin bẹ̀rẹ̀ ọmọ òkèèfé. Ìwọ́pọ̀ àlejò ní dẹ̀rù bọ̀gbà. Ọ̀pọ̀lọpọ̀ gbọ̀dàká. Lọ́jọ́ tá a gbógun dé. Ta ni a fẹ́ pa? Alájà ni kú. Ọ̀rúnmìlà lẹ́kùn. Ajá òbí dánmọ lẹ́yìn ẹkùn ó ṣe wọ̀. Pàkúté ayé o. Pàkúté ayé o. Mo jẹ́ ọ̀gá ìyá mi lọ fún ọ. Ìyá mi ọ̀pọ̀ mo ti kú. Orí mi ò mọ̀ rárá o, kò ní ṣe yọ báyìí o. Orí mi ta ni mo fẹ́ pè láàjì. Orí yẹ, orí yẹ. Mo ti rárá, mo ti kú, ìkan ṣo tó kù, ojú kẹta, ojú kẹrẹ, àbí ìmọ̀ rẹ̀ sálà ni, àbójú ayé ni, mo gbé, mo ti dára, mo ti dára! Orí mi ò. Ẹ̀wọ̀ mi wo kádàrá mi láyé bí. Retí mi dìde, dìde retí mi. Ọlọ́run, lọ́jọ́ retí mi ó pín sínú gbóyè. Dìde retí mi, lọ́jọ́ retí mi ọjọ́ sàṣẹ́. Dìde ìrètí mi dìde ìwọ rí mi o ẹbí wọn lọ síwájú ayé mi tí mo tẹ̀lé oṣù lọ́jọ́ wọn lọ láti ẹjọ́ tó kọjá lórí àgbàdo sí òní pẹ́ wọ́n jẹ́ ká kúrú bí ìsúnwájú ìrètí mi. Ẹran wa ti délẹ̀. Ní ìjọ yẹn kájọ jẹ. Bẹ̀lá mọ̀ pé wọ́n ti fagídí inú ṣe. Bí dàgbà bìrì bá lu bí àfẹ́kù mọ́ bọ̀. Mo fẹ́, mo ti kú, mo ti dáná, mo ti dáná, mo ti dáná, mo ti dáná, mo ti dáná. Ẹgbà mi, wọ́n ti mú lọ, wọ́n ti mú lọ, nígbà tí mo dáná, mo ti gbọ́, mo ti kú ọ. Bágbówó àbàkọ́ wọ́n bá ṣe bí ìka ìbákọ́ bí àbá fún lóbi funfun níní. Láìpẹ́ kẹ́lẹ́ sì máa jẹ́ sílẹ̀.
Olódùmarè o. Ayé mi o. Mo ṣiṣẹ́ bí aláìlára. Mo jìyà bí aláìlẹ́yìn. Mo wá ń jọ̀pọ̀ tọ́rì fún ọ̀yà bí aláìlẹ́nìkan. Nítorí kí n má bàa jìyà mo jìyà lọ́fà. Mo yóò má jìyà lọ́fà tẹ́ ìyá mọ̀ kí ní so ní ilé. Mo ní ayé títí mo gbàgbé ọ̀run. Ẹ wá rí bí ayé bá mi dé báyìí. Mo ti gbàgbé pé tọ́lọ́dún rẹ̀ ránṣẹ́ fún ni nìkan ní bá mi kalẹ̀. Ayé mi o. Bàbá o, tí ó yẹ lójú òkú ọbọ. Iwájú ò ṣe lọ mọ́. Ẹ̀yin ò ṣe padà sí. Olórí tí mo fara kọjọ ti tẹ́. Mo bá ń. Ibi tó yí lọ kò sẹ́ni tó yé, ibi tó yí lọ kò sẹ́ni tó mọ̀. Àrè ni wá àfi kó lódùmarè kó gbani. Ojútùú lọ́mọ ń wá àìrójú ló ṣe déédéé, oríire lọ́mọ ń fẹ́ wọ́n fún ní dákejì ayé. Omi ló tọrọ ìkan ni wọ́n gbé lọ. Wá sí òsì. Inú mi mò ń sọ. Wò ó ń lọ ibì kan mo fẹ́ lọ ibì kan ní mo ń bọ níbi tó ń lọ gan. Mo ń lọ ibì kan mo fẹ́ lọ ibì kan báwo arìnrìn àjò ni mí. Wò ó sẹ́ni kí n má parọ́ tán yìí tí ẹ̀mọ́bi tó rí ń bẹ́sẹ̀ lọ gan. Ìwọ́n lè tó bá ní. Ìyàwó ó lè jù bẹ́ẹ̀ lọ. Kí ni tó ṣẹlẹ̀ gan? Wò ó ọ̀rọ̀ pọ̀ ní ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀ sọ́jọ́ mẹ́wàá ẹgbẹ́ mẹ́rin ẹ̀dọ́kùn wá nígbà òwú ní ìsìn ọ̀nà ọmọ ibi tó rí ń bọ́rùn rẹ̀ nígbà tó wá lè lọ ní ìsìn níbo níbi tó ọmọ tó ń lọ àbásí ni ọwọ́ ní kọ wá sùn ní ìsìn àmọ́ oríṣiríṣi sí ayé ti gbẹgẹ́ ẹgbẹ́ ìyá rẹ̀ rùn ní dàrú ẹ sí ní orí mi ìsẹ̀yìn burúkú ẹ̀wọ̀n lè jù bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ náà ojú mi dáadáa mi ìsẹ̀yàn burúkú. Ayé ti ṣòro ni ayé ṣòro. Mi ìsẹ̀yàn burúkú wà ẹwọ ẹ̀yìn rírun tèmi ìṣòro tí ń lé ní kí. Ó tẹ̀ dìde náà ibi ká sùn ká jí mi kò lè tó bá wọn. Kí wọlé kí sùn. Ọ̀rọ̀ yóò ní dàrú kí ká sùn ká jí. Ẹ̀yin náà ní rí dààmú láyé yín lọ. Olódùmarè aláṣẹ láyé àtọ̀run. Ìbà àwọn tó kólé ayé lé lọ́wọ́, ìbà ìyá mi ò ẹ̀yà mọ́ lọ́wọ́. Àríkò gbájú àti ìgbà wàrà tàǹpẹ́pẹ́ ìkẹ́kẹ́ bẹ́ẹ̀ ni arábìnrin ló bá mi lálejò mo wá ní kí mo wá kí tọrọ máa gbé mi bẹ́ẹ̀ ni ẹ ṣe lálejò. Kí n tẹnu mi ẹgbà mi kí rè
ṣé mò ń lálàá ni. àlàkọ́ mo kú àlàkọ́ bó ṣe rí gan-an ló ṣe rí àlàkọ́. mo ti dárò ẹ́. sí ó lálejò ọwọ́ adáàkọ́ wà ń bí ká mọ̀ sí ọ lálejò. mo kú. kéèlè tí ìkú lẹ́jọ́ kí èèkú ẹni ó pè sọ̀rọ̀ ẹgbẹ́ gbèsè àmọ́tọ̀ wò lọ́mọọmọ lóòkú yẹranjẹ náà ṣáàṣù àròmọ rẹ ló jẹ. lẹ́mi o. ọjọ́ sunrun rẹ ayé làájì sí o ọkọ̀ kan là á lọ́dún. ayé làájì sí. orí mi o. mo ti sálẹ̀ kú mo tún ti wọ̀ lákọ̀ọ́dà ẹlẹ́dàá mi. àtẹnujẹ ọlọ́pàá súnlé ìgbìrà mo tún ti jẹrin. mo tún jẹrin níyì. mama tó jẹrin o. ẹgbẹ́ ọkùnrin bá tẹ̀ ní dọ́tà lórí ìwé ìsìn. ibùdó mi tí mo fẹ́ yà sí bá tún yẹ rẹ̀ pàdé wọn ń kọ́. orí mi èmi máa bá mi o. èmi máa bá mi o. ajá ilé mọ̀ sọ gbogbo ayé dáfọ́jú náà ni ọdún ọkọ̀ ọlọ́jọ́ lẹ́nu kò rí ẹ̀yẹ gbọ́ mi lẹ́yìn ẹ dákun ta lẹni tí ìgbà kan ń bọ́ lọ́wọ́ mú níbo ni kókó rí sálọ fórí náà níbo ni gẹ̀gẹ̀ rí sálọ fáyà ó ti sálọ lójú ara ẹnu o. ojútùú lọmọ ń wá àìrójú ló ṣe déédéé oríire lọmọ ń fẹ́ wọ́n fún ní dákejì ayé omi ló tọrọ ìkan ni wọ́n gbé lè lọ́wọ́ ó bèrè aṣọ pupa. Lásìkò owó ni màá tẹ̀lé ẹ̀rọ fún ni màá tẹ̀lé ojú ọmọ fún mi. Ẹ̀mọ̀ tí ó tẹ̀lé tí wọ́n bá náà ní tẹ́lẹ̀. Ọmọ ìta ní fáwọn owó mi. Báwo wọ̀ mí ó gbówó mi lọ́wọ́ rẹ̀ o? Ayé mi máa bàjẹ́ o. Ayé rẹ̀ bàjẹ́. A ní ọ̀tẹ̀lé mi ká lọ lé kí lọ fún mi. Ẹ̀fọ́ yìí ló ti gbówó mi. Ẹni orí bàbá ṣe ó máa dúpẹ́ Ọlọ́run ní kì í ṣagbára ẹni tó bá sàn fún. Ṣé ò sí o wọ́n lẹ̀ ń béèrè ni? bẹ́ẹ̀ ni Ṣé ò sí? látọ̀dọ̀ olúwa mi ló rán wa sí yín. Olúwa yín èèwọ̀. olúwa mi anígilájé ọ̀ọ́dúdú aṣọ̀lúdọ̀rọ̀ tí ìlú wà yìí oní agbẹ́rù yìí fún yín. Ajá ni àbẹ́ràn. ààrẹ máa déwù yìí mọ́ ni ẹyinjú kábíyèsí aláyélúwà ọba adébọ̀rọ̀. wo olúwa mi ló ní kẹ́ ẹ wá. olúwa mi ló ní agbẹ́rù yìí fún yín wọ́n sì ń dúró dè yín lábẹ́ igi. Pàṣẹ ni àbí tó ògùn. Ọ̀dà ẹlẹ́rìí sọ fún ajímọ̀nìṣẹ́ tí ń fẹsẹ̀ rò gbòòrò wípé èmi ò wá. Olúwa mi ní màá ń pè yín. Àti kí tún wá ni? N ò sì rí yín bá wí. N kò jẹ́ pé bílédùn àti kọ̀tí yín. Wọ́n ṣe. Ẹ dẹ́kun ẹkú rádaràda yín kó wájú mi ó jẹ. Wẹ́ padà. Ó yá gbogbo pàǹtí tẹ kó lẹ̀ ó yẹ kó máa lọ kó lọ.
onígbàlùgbà aláwo ń lo àwo ẹni tí ó ní nǹkan mú lóko gan ó ti jí lóko ó ti lọ rèé mú ẹ̀yin ṣe dàgìnì káàkiri ìlú rádaràda ọ̀rí bí wọ́n ti rí ààyò nì ebi ò sì pa wá fún ọmọ ẹni tó tọrọ ẹ̀bùn lọ́wọ́ rẹ̀. ìyá àdùnní ọ̀rọ̀ tí kò lóko lẹ́kùn lápárò fi ń sẹ̀rín ní àpò ọ̀rọ̀ ìlówè ńlá ronú wọmọ ẹ̀. ṣé nǹkan ò tí ì ṣe báyìí wò dáadáa orin tó ṣe ọlọ́mọge tó bá yọ ọlọ́ọ̀kan báyìí bí ìyá mi àgbà lórí. bàbá àdùnní ṣé bẹ́ẹ̀ náà lè wá darúgbó tó ní. ó dìgbò ọba hewu sódìgbò ọba hewu gbogbo ọkùnrin wọn ń bá wọn sì bí ajá ń jà wọ́n kò dá wọn lóhùn wọ́n fẹ́ gbónú ilé mi ni ojú ń tì èmi o ojú ń tì mí o kọ́ lọ rè wọ́kọ́ o a sì wí ìwọ ò ní sọ̀rọ̀ ọmọ wò bí orí ẹran. ẹ dákun ṣé ó ní ìwò bá ń sọ̀rọ̀ ni. ọba sọ̀rọ̀. tí ìwò bá sọ̀rọ̀ ni. ọ̀rọ̀ wo lọ bá sọ. bàbá àdùnní síbẹ̀ náà ẹ jẹ́ àfisùn ṣe torí gbogbo alamọ̀ kan ní bẹ́ẹ̀ ta ní ìsìn èèyàn gbọ́dọ̀ lemọ́mọ kọ́lù ẹ̀ mọ́ lọ lé ọmọ sẹ́nu ikú o. kọ́mọ lọ́kọ. èmi ò ní ó. kọ́mọ lọ́kọ ká ní sùúrù ẹ máa ní sùúrù o kẹ́ ẹ gbónú ilé mi. ẹ wo ẹ tó wá bá sọ̀rọ̀ gbogbo táwọn wí yìí ẹ mọ̀ bá sọ̀rọ̀ ni ẹ fi sùúrù bá sọ̀rọ̀ ni ẹ wà bá sọ̀rọ̀ kó yẹ bọ́kùnrin jà mọ́. ìyá àdùnní ṣe ń tẹ́yìn náà tún sọnù ẹ má dáhùn o èmi yẹn bọ́kùnrin kankan jà àwọn òbú yẹn o. èyí tó bá jẹ́ tó sọ̀rọ̀ sí lójú mi. wọ́n jàyà bèbí olólùfẹ́ rẹ náà ni jóná sọfẹ́ sọ pé ọ̀la làárí mi mọ́jú rẹ̀. ìwọ ọ̀la làárí mi ọ̀la làárí mi ló ṣe é. ṣé igi ni ká wá pè ọ ní àbọ̀kù. kò sí ìyá mi. Àdùnní igi yóò dá yọ́nà tọ́wọ́n ò dá yọ́nà ijó la fẹ́ rí igi tá a fi ṣe oúnjẹ tí ó jìnnà gan. ẹ wo ìyá mi. wo ṣọ́ra rẹ o ṣọ́ra rẹ. ìyá mi kò bínú nígbà mi ṣeré ni kẹ ẹ mọ wo sẹrí ní tẹfí mọ pé òbínú rè ẹyẹ mọ ẹ lajú kẹwé mi àti kẹ wo pé a so mọ́ra wa ní. tọ́pọ̀ tó fọwọ́ rẹ kàn mí ọkàn ìgbẹ̀ta láàbùkù pàpàlà àpawèrè ẹ wá gbà mí lọ́wọ́ kí ni ládàá mo ti wí rọ́ọ̀mù Àdùnní ó rán dáradára òṣì burúkú ẹ dákun fi mílíọ̀nù jẹ ìyá mi tí má tiẹ̀ wá ní mo fẹ́ lọ́kọ náà ẹ dákun ṣe bíi ti eléyìí jákujàku yìí. kèsẹ̀ bíi èmi náà ẹ̀yin náà sáà mọ́ tákàn ní sí. Àbíkẹ́ o. wọ́n bẹ̀rẹ̀ àyè o. Àbíkẹ́ ó sì wọlé ìyá mi rẹ ló ní odò ló wà. ìgbà ló tẹ́bùdé ni mo ní sáré wodò. Thank you. Àkànní ló kọ rẹ̀ ọkọ àfẹ́sọ́nà mi tí mo sọ fún ọ pé mo lọ rè mọ́ ń wò nílùú Àrélù. ẹ ṣé Àkànní ló kọ mi gẹ́gẹ́ bí ẹ ti sọ inú mi sì dùn láti rí yín o Àdùnní sì ti ròyìn yín fún mi pé ẹ máa ń ṣètọ́jú òun lọ́pọ̀lọpọ̀ inú mi ó dùn ẹ̀ka àmọ́rajì báyìí lọ. ṣùgbọ́n Àdùnní ṣé tí wọ́n lọ náà nù ni. Ìlú Àrélù mọ̀ ọ̀nàṣẹ̀ díẹ̀ n ò sì fẹ́ kí olólùfẹ́ mi ó àbí ẹ jẹ́ pọ́n lẹ́sẹ̀. ẹ sí. àwọn bí Àdùnní wá yá sọ̀rọ̀. Àkànní mo ń bọ̀ ká má parọ́ ọ̀rẹ́ wa ọmọ jùlọ sọ́jà o ọmọkùnrin rẹ̀ wà á pọ̀ irú rẹ̀ ń ṣe ló funfun bí ẹ̀gbọ́n ẹyin jù rẹ̀ ń ṣe ló tún mọ́lẹ̀ rẹ̀ kò so bí iná rẹ̀ bí ọmọdé ò bọ́mọ lọ́wọ́ ò bọ́mọ lọ́wọ́ rẹ̀.
ọmọ tó fẹ́ gbà kí ni ògo mi ni ògo níṣẹ́ agbègbè rẹ̀ kò lè ṣeéṣe torí mo ti pinnu pé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó mi kẹ́nikẹ́ni ó tó sí mi láṣọ wò. síyìn náà ni ọ̀rẹ́ mi kò burú ṣe bí nígbà tí pẹ́ fẹ́ ra yín kẹ̀kan yẹra yín wò náà ní kẹ́mọ̀ bóyá ẹ bá ra yín mu. àbíkẹ́ sọ pé adùnní kí wàá ní bí wọ́n kàn yẹra wọn wò náà ni. bó wàá di ẹ báyìí. wò ó ọkàn rẹ balẹ̀. sọ̀rọ̀ wà dùn nítàn yẹn ojú tó gbẹ̀sọ́ ni ó fi àfàlẹ́ sí ni. yóò gbà ní ìbá ọba sọ̀rọ̀ jà lọ jà máa lọ àkànní. ní ìbá ọba sọ̀rọ̀. ìbá ń sọ yìí tó wọn fún bọ́ọ̀lù. ìyàlẹ́nu ńláńlá ló jẹ́ fún mi o lè wá mi wá láti ìlú ọ̀dọ̀ yín wá sí àárín ọ̀sẹ̀ mi dúpẹ́ o. nígbà wo tí o ní ló tún kù. Àbíkẹ́. ẹ̀lẹ́ o. Adùnní. ẹ̀lẹ́. Àbíkẹ́. ṣé pé ìwọ náà mọ dé ìlú Arélù? Òun ò dédé wà ìlú Arélù o. Ìyá mi ló rán mi sí ìlú Arélù. Wọ́n rán mi sáwọn ń gbèsè wọn ní báwọn gbowó wá lọ́wọ́ wọn. Bóyá kí n dúró dì káàjọ rìn. Wo Àdùnní, má wulẹ̀ dúró dè mí. Torí ìyá mi ti jóyè mi pé bí bàbá wọn, mo gbọ́dọ̀ dúró dè wọ́n nítorí mo gbọ́dọ̀ gbowó òǹdélé. Ìyú náà dáa, àmọ́ ó fòrò rí o. Bílẹ̀ bá ti ṣú, kó yá sùn síbí ni. Torí ìlú wa ó nọsẹ̀. Ó mọ mi látànà sódò ni, mo ò jẹ́ fòrò rìn. ọ̀sẹ̀ mo gbàgbọ́ tì í. Irú béèrè wa nù. Ṣé bí wọn náà ti sọ pé ó wà sọ́dọ̀ wa lọ́wọ́ ni? Àpọ̀ ní o. Ọ̀rẹ́ wa, ẹ kú ijọ́ mẹ́ta o. Tẹ́sán! Àlọ́rẹ́ rẹ̀, èèyàn mo pè ọ́. Ajá bàbá mi, àṣeyàn burúkú ni ọ́. Àkànní, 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 ìwọ o. Kí bojú ọkàn mi. Àdùnní ṣe sùúrù kò sì wá rí bó ṣe rò. ó rí bẹ́ẹ̀ Àdùnní òun ló rí òun bóòkù ló kù àbí ó lọ bí ó dòbí. òun kò tún wá gbọ́ fílẹ̀ jẹ́ sọ̀rọ̀ bó bá lọ bí odò wọ́n tún sìn ọ lọ. Àkànní, Àkànní tó sì dá. Ẹ̀yin méjèèjì ẹsẹ̀ lè tẹ ẹsẹ̀ lè fún mi. Orí mi ó dá fún yín. Ẹlẹ́dàá mi ó dá fún yín. sórí inú mi tó ń wò oyún ti wà ń bẹ̀ fílẹ̀ jẹ́ sọ̀rọ̀ oyún ti wà ń bẹ̀ so wá róyún inú mi ọkùnrin ní fi bí ọkùnrin làǹtìlàǹtì sí ní ilé Àkànní ní gbèwọ̀. Wo Àkànní jẹ́ àlọ́. Sọ́jà ni Àkànní wọ́n ṣe lè ṣe o. Àkànní wọ́n ṣe lè ṣe o. ó mà dáná ṣé máa dáná ṣé máa dáná ẹ̀yìn ni ẹdùn náà ń tákà ní í ṣe fún ọ. sóòtẹ́ tọkọ nígbà náà àníṣọ tọkọ nígbà náà sẹ́yìn náà lọ kálégbá ṣé ọkùnrin kan lóbìnrin ọ̀fẹ́ kó tó fẹ́ yàwó lé oríṣiríṣi ní ọ̀fẹ́ bóyá rẹ tó jókòó yìí ó tó bẹ obìnrin mẹ́wàá olóṣù kọkànlá kó tó di pé mo wá fẹ́ ìyá rẹ̀ àgbà ló jẹ́ kí n fẹ́ gan. bàbá fẹ́ lómi. bàbá Àdùnní èwo là ń wí ní ìṣèwò lẹ̀ ń wí ebó ọmọ lẹ̀ ń báwí èwo ni èwo nìtàn tí ò ṣe pa tẹ́ ẹ̀ pa. mo pàtàn rẹ. irú ìtàn tẹ́ ẹ̀ pa kò yá ẹ mọ̀ pa mọ́. mo pàtàn rẹ kọ́rọ̀ ò lè yé ni kọ́rọ̀ ò lè yé ni ẹ wá gbọ́ o. ó ṣàlàyé kó ṣàlàyé mo fẹ́ sọ fún yín ni pé mo fún ẹ̀yin méjèèjì ńjọ́ méje o tí ó bá mú ọkọ wá bá mi èmi mo sọ fún yín mo mọ tí wọ́n ṣe ń ṣe sàrà ni o.
sàrà ẹ fò dídí ọmọ ṣe sàrà. bí ìbá ṣe pé ilẹ̀ gàbàrí tá a wà sábàrú mọ́ ní bàbá ọ̀tún. àwọn tí máa gbégi kọ́. wọ́n bá máa dójú tì yín ṣé sàrà tẹ̀ bá ń ṣe ni ò wá ní dójú tì. ẹ wọ́kọ̀ fún mi o ẹ wá nǹkan fún mi o. bàbá àdùn ìyá àdùn yẹn jẹ́ kọjú síbi tẹ́ ẹgbọ́n tí bàbá àdùn yẹn sọ wọ́n lè mi ó fèmí fún sábàrúmọ́ ṣé sábàrúmọ́ ní wàá sọkọ tí o tó ṣe lásìkò ìgbára là á búra nìkan ìbúṣọ̀gbọ́n lẹ́rùn ìgbára là á búra ìwọ náà wo tí ìyá bàbá rẹ̀ fi ọwé ìyá rẹ̀ ṣé o ṣàṣẹlẹ̀ ayé wá ni. ṣé kò sí o. kò sí olúwa mi. Adéwuyì ọmọ ẹlẹ́rìn mọ̀sá ni ọmọ eléwé ládọ́gba ọgbọ́n ẹnìkan ọjọ́ ìmọ̀ ẹnìkan ọjọ́ bọ̀rọ̀bọ̀rọ̀ mo sọ́rí nílé bàbá jágbálẹ̀ ìyá rẹ̀ lọ káàkiri o tápàlẹ̀ ń pe lálẹ́lú ọ̀ya ọmọ òfin rẹ̀ kù ọmọ onílùú lọ́tí ọmọ ọlọ́tí inú ọpẹ àfẹ̀dẹ̀ ọkọ̀ tó ń ogún mọ̀gàmọ̀gà ọ̀rẹ́ tápà wò nákú ó ní nàkú mọ́ bá tàbí Abeni. Ẹ̀yin pàṣẹ báyìí, ẹ pàṣẹ báyìí. Ọ̀rọ̀ tí mò ń bọ̀ sọ láti jọ ìlú ẹ̀ lónìí. Adùnní dákun wò mí ṣe jẹ́ mi níhò. Mo fẹ́ fi ọ níṣu lọ́kà ní. Kémi ìrọ̀ jọ wà ní ààfin bàbá mi ká mọ̀ fẹ́lá. Dákun. Sáàkì o. Bàbá ń kí ọ. Mo ò fojú dorí adé o. Àmọ́ kì í ṣe wípé ẹ̀yìn àrẹ̀mọ náà kì í ṣe pé ẹ̀rẹ̀ wà lọ́kùnrin. Èmi Àdùnní ni mo kàn tí ìṣetán ti mú relé ọkọ. Ìgbò lọ́wọ́ àṣetán Àdùnní. Ìwọ náà máa gbọ́ tí wọ́n máa pé ilẹ̀ obìnrin èpẹ́ ṣú. Àdùnní ìlú ayégun wa yìí ìlú ayégun tá à ń gbé yìí ìwọ náà mọ̀ pé Olódùmarè fi àwọn obìnrin arẹwà jíǹkí ìlú yìí mọ̀mọ́ ọmọ àbúrò rẹ bẹ́ẹ̀ ti rẹwà tó léyìn mọ̀mọ́ ọmọ àwọn akẹgbẹ́ rẹ tó ń bá rìn mo mọ bẹ́ẹ̀ àwọn obìnrin ti rẹwà tó Àdùnní àmọ́ ìwọ lọ́kàn mi ń fà sí ni ilẹ̀kẹ̀ pọ̀ lọ́jà o Ṣàngó kàn mọ̀ọ́mọ̀ yan kele láàyò ni Àdùnní kì í ṣe pé mi náà ọ̀rẹ́ yẹ rí ọ̀kìn tó wá sunwọ̀n láàrin àwọn ẹyẹ nǹkan kì í ṣe pé wọn ò rà rẹwà obìnrin ìwọ tó wá rẹwà ju gbogbo wọn lọ ń kọ. ẹyin rọra ẹjọ ẹlẹ kìí ṣe rú ọmọlúàbí ni kìí ṣe rú. Àdùnní mo fún ẹ̀yin méjèèjì jọ méje o tí ọba mú ọkọ wa bá mi èmi mo sọ fún yín mo mọ tí wọn ṣe wọn èsè sàrà ìlú. Àdùnní. ìbà Olódùmarè aláṣẹ láyé àtọ̀run ìbà àwọn tó kólé ayé lé lọ́wọ́ ìbà ìyá mi ò ẹ̀yà mọ́ lọ́wọ́ ẹ̀ẹ́dẹ́yẹ ayé tútù ayé àkàmọ́ra àwọn ìyá mi ti fi arógbasọmọbalẹ̀ òṣùlùsálà òṣàlànsúlù. ayé nù ẹ ṣàánú mi ó rí bí sá lọ fẹ́ni kankan ìbònìjì mú rí sá lọ fórí àjẹlé ọlákẹ́ ó sá lọ sóko ibo lójú ẹyẹ ò tó. nígbà tí ẹ bá gbàwọn ẹ lọ ẹ mọ sójú àná ẹ ti gbàgbé pé kí ni ń bẹ lẹ́yìn ọ̀fà méjèèjì lọ. nígbà tó fi darapọ̀ mọ́ kì í ṣe pé wọ́n sọ pé ó mọ̀ ẹ̀jẹ̀ wá. wọ́n sọ fún mi wọ́n ní gbogbo tí n bá ń fẹ́ pátápátá làwọn ó ṣe fún mi wọ́n ní kò sí nǹkan kan wọ́n ní kò sí àfi tí wọ́n bá béèrè lọ́wọ́ mi èmi tó wọ́n sọ fún mi páwọn máa béèrè nǹkan kan bí eré náà ni wọ́n fi bẹ̀rẹ̀ náà fi gbọmọ mẹ́fà náà tún gbọ́kọ̀ ẹyọkan oṣù tí mo tún wọn yín mọ́ náà wọ́n tún ti gbà á ni wọ́n tún jẹ́ lọ́sàn-án lé ni wọ́n jẹ́ róòrù oko báyìí. o ṣèlérí pé ohun yòówù tí wọ́n bá béèrè ó mọ̀ fún ọ. nígbà tí wọ́n ní gbogbo tí mo bá ti ṣe pé tí n bá ti fẹ́ làwọn mọ̀ ṣe fún mi. èmi náà wá ní gbogbo táwọn náà bá sì fẹ́ kí n ṣe lèmi náà mọ̀ ṣe mi wọ̀n pé bí tí wọ́n gbà yẹn mi ò pé bí wọ́n gbà yẹn nù. ọkàn ẹ balẹ̀. ẹ ṣeun bàbá mo ràn ọ́ lọ. ẹ ṣeun mo dúpẹ́.
wọ́n ṣe tìró kan fún ọ ó mọ̀ lé lójoojúmọ́ ayé ló mọ̀ lé bẹ́ẹ̀ ni o tún fojú kàn wọ́n mọ́ láéláé bó ṣe rí wò ó. bọ́dá ti ṣe tìró fún mi. bó ṣe rí wò ó. bàbá. àyàfọ́jọ́ tó o bá léwu eléyìí tó túmọ̀ sí pé kò gbọ́dọ̀ sọjọ́ kan tó nílé. ìmọ̀ lè bọ́dá ti jẹ́ni tí ó kọ́ mi yọ́nú ìṣòro mi ìmọ̀ lè. ó tún kù kan mú sí gbẹ́rẹ́ kan sí ti ọ̀tún àti tí ó sì rẹ̀ ò tún lò wọ́n wọ́n. ẹ ṣé mo dúpẹ́. nǹkan kan ò tún dà yín pọ̀ mọ́ láyé. ẹ ní dààmú ẹ ṣé o. ọkọ̀ balẹ̀. Fún mi lómi mu. Omi ni nínú àmù. Ojú pa òǹgbẹ òní gbẹ. Àṣẹ́wò. Àṣẹ́wò. Ìyá wa, omi kọ́ yìí. Omi ni. Èyí. Omi náà wà ń bẹ́ẹ̀. Ẹ wá wò, kí sọmi. Nígbà tí ìsomi kí wá ni. Ẹ̀yin náà wá wo ìyá wa. Kì í sọmi lọ́wọ́ mi. Omi ni. Ǹjẹ́ ẹjẹ́ mọ̀ pọ̀ ọ̀tọ̀ ní tọ́jọ́ lójú mi lẹ́ẹ̀kan. Bóyá torí eré tí mo ti sá tó ti pọ̀ jù ni. Bí ọwọ́ kan òyì ní ti ń fẹ́ ṣe mí. Bóyá ni ò jẹ́ ìrìnà dáadáa. Ẹ jèrè òjì. Ẹ ṣeun. Omi ni. Ojú mi kò dẹ̀gẹ̀ ní ọjọ́ lójú mi. Gbẹ̀yìn sì wá débẹ̀ ó tún wá jọ omi. Omi ò ní. Ìbà Olódùmarè aláṣẹ láyé àtọ̀run. Ìbà àwọn tó kólé ayé lé lọ́wọ́. Ìbà ìyá mi ò ẹ̀yà mọ́ lọ́wọ́. Ẹlẹ́yẹ ṣọdún ẹyẹ ò ẹlẹ́yẹ. Ìbà moríbà o. Ìbà ìyá mi tí mo pè tó jẹ́ abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Obìnrin kúkúrú rẹ̀gírẹ̀gí èyí tí lọ nígbà ọjà abátú ẹkú ayé ìbà o. Kí ẹ lọ ire o, kí ẹ bọ̀ ire. Alájọ̀dún ire, kí ẹ bọ̀ ire. Ọdún pé ọdún jọ o, kí ẹ bọ̀ ire yá mi o. Alájọ̀dún
ṣòròǹgà ọ̀pá kẹ́ẹ̀lá kí alákòókò idẹ